ẹ̀yin èèyàn mi àṣírí ti tú o. Àṣírí ìdí tí wọn ò fi fẹ́ fi ṣe Sunday Igboho lẹ̀. Ṣe mọ̀ yìí pé ìjọba Nàìjíríà fi ẹnìkan sílẹ̀ láìpẹ́ tán ló pa ọkọ ẹ̀. Ẹ wo ẹ jẹ́ nǹkan ara máa yín tiẹ̀ díẹ̀díẹ̀ fún wa bẹ́yẹn. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn bàbá wa Omoluka bí wọ́n ṣe ṣàlàyé pé àṣírí ìdí gangan lélẹ̀ ṣe nígbà tí mi náà gbọ́ mo ní no wonder náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. wọ́n dẹ̀ forúkọ òun sí wanted list láì ṣẹ̀ ṣé torí pé òun ṣàpariwo pé ká má pọ̀ ọmọ Yorùbá mọ́. Àwọn tó dẹ̀ wà nídìí iṣẹ́ yẹn wọ́n ti kúrò níjọba tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ kí ló dé tí wọn ò lè gbé wanted yẹn kúrò lórí owó ẹ̀bùn ẹ̀ bá wọn bẹ̀ wọ́n. Gbogbo yín lẹ́dẹ̀ promise. Kábíyèsí ọlọ́wọ̀ inú mi dùn nígbà tí mo wà àfihàn mo rí gbogbo bí nǹkan ṣe ń lọ ó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí kọ́ọ̀tọ̀ ìran àwọn ọ̀wọ̀ àti Yorùbá lápapọ̀ ìpé Ọlọ́run fi kọ́ọ̀tọ̀ tó dá àṣà àti ìṣe tó dá ó fi kẹ́ ìran Yorùbá. Ó dẹ̀ ní tẹ́sí ọjọ́ náà lọ́rùn kábíyèsí ọlọ́wọ̀ ẹni kí Sunday Igboho mọ̀ wọrí ẹlẹ́ máa gbé gbèsè. Kábíyèsí gbàtà kúrò lọ́dọ̀ yín Sunday ọmọdé yẹn mú tún ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ ó lọ sí Ifẹ̀. Níjọ́ tá a wọ Ifẹ̀ ayé gbọ́ ọ̀run mọ̀ ọ̀rọ̀ jáde ọmọdé yẹn mọ́ ó rábàbà lọ́tún ó rábàbà lọ́sì. Bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́ lábẹ́ bó ti wù kórí ẹ̀yìn kábíyèsí wa bàbá lẹ́jẹ́ lábẹ́ bó ti wù kẹ́ ẹ kéré tó. Níjọ́ tẹ bá ti gun orí àpèrè yẹn ẹ ti di bàbá ọmọ anybody. Kì í tẹ̀ tún wá ń ṣe orí àpèrè tó jẹ́ tó Oòduà. Ẹnikẹ́ni tó bá jókòó lórí àpèrè Oòduà ọba àwọn ọba ní. Ó gbẹnu mi láti sọ. Ìsọpọ̀ Olódùmarè tún kọjú lẹ́bù tó Olódùmarè kọjá lẹ́bù ọba àwọn ọba. A sọ pé ọba kan ọba àwọn ọba ẹ wá fi Ọlọ́run tàbí Olódùmarè fi qualify ọba àwọn ọba mistake ńlá dẹ̀ ṣe. Ní ilẹ̀ Yorùbá ọba àwọn ọba Ọọ̀ni Ilé Ifẹ̀ lọ bá fún àwọn ọba pápátá ọba fún àwọn ọba òun ni Ọọ̀ni Ilé Ifẹ̀ torí gbogbo ọba tó jẹ nílẹ̀ kóòtù òjìrè ilẹ̀ Yorùbá pápátá ọmọ Ifẹ̀ ní gbogbo wọn ti jáde ilé ìran wọn ti jáde àtẹ̀yí tí olóhùn ń jẹ́ mọ́ ìdúrà àtẹ̀yí tí ń jẹ́ mọ́ kékeré kan Ifẹ̀ nìran yìí ṣáà ti jáde tó wàá sọmọ ọgbà wàá ṣàṣọmọ wàá sọmọ Ọ̀rànfẹ̀ tó wàá sọmọ Ọ̀rànfẹ̀ wàá sọmọ ọba Mọ́gí bó wàá sọmọ ọba Mọ́gí wàá sọmọ Ọbàtálá bó sọmọ Ọbàtálá wàá sọmọ ọba Lùfọ̀n wàá ṣàṣọmọ kan nínú Ifẹ̀ ṣáà gbogbo wọn. Orí àpèrè yẹn ní Ifẹ̀ yẹn ẹnikẹ́ni tó bá jókòó lé ọba gbogbo ẹni ọba ni ẹ gbà bẹ́ẹ̀ kí ìdẹ̀fẹ́ kó di pé bóyá ẹ tún ń ṣe ẹran tó lé lórí mo fi ń sọ̀rọ̀ ní. Ọmọdé yẹn wọ́n gbéra ó wọ bẹ́ẹ̀ ó yíra ọ̀tún ó yíra òsì wọ́n wẹ́kọ̀mù ẹ̀. Mo rántí lọ́jọ́ náà lọ́hùn torí mo wà ń bẹ̀. Bàbá sọ̀rọ̀ ó ní Sunday Igboho ó ní wanted tó wà lórí orúkọ olókàn wà níwèé lásán lórí máa rìn ìrìn yẹn. Òótọ́ ni èèyàn ò lè dá òtún ẹ̀ ṣùgbọ́n Nàìjíríà táwa nú ẹ̀ kò gbàrú ẹ̀. I am not a lawyer ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé láìsí pé Nàìjíríà fúnra wọn publish ẹ̀ jáde that Sunday Igboho has been pardoned kò sí nǹkan tí anybody fẹ́ ṣe lé lórí o. Sunday Igboho is wanted. Ṣé ló ń bẹ̀ yín ni pé ẹ jẹ́ kó wá take up security ilẹ̀ Yorùbá ẹ má fún ní security yẹn ẹ kọ́kọ́ tí ẹ bá mi set ẹ free náà that man deserve to be free from any wàhálà yín. Kábíyèsí ẹ promise ìjọ yẹn pé kó má wọrí o nígbà tó kúrò lọ́dọ̀ yín ó lọ sọ́dọ̀ Ògúnṣúà ìyẹn náà promise tiẹ̀ o kó tó di bá lọ sí Ìbàdàn lọ́dọ̀ kábíyèsí tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Àwọn náà promise gbogbo tá à ń tẹnumọ́ tá à ń sọ yìí ó ti lọ bí oṣù bíi méjì báyìí o tàbí kó jù bẹ́ẹ̀ lọ. Upon that láti gbà yẹn ètò mú mi sọ ọ̀rọ̀ yìí kì í ṣe pé bóyá mo mìíní láti wá insult àbí disgrace ọba kankan rárá èmi mọ rírì ọba yìí disgrace ọba. The reason is àwọn kábíyèsí wa wòye expectation mi ni wípé kí wọ́n pera bóyá bí Ọ̀jájá kó pe Olúbàdàn kó Olúbàdàn náà kájọ pe Ajérò kájérò pe Alára kájọ bára wọn sọ̀rọ̀
ìjọ wo la máa ráyè bá president wa sọ̀rọ̀ torí pé kí ni àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ kò sí bó bá ṣe ń lọ mo mọ̀ pé gbogbo yín lẹ máa ní information yẹn dání the president of Nigeria ó fẹ́ pardon àwọn èèyàn ní October 1st ọjọ́ yẹn ni mo ti expect orúkọ lóyè Sunday Igboho ti jáde awíjà ìwé àwọn kan ní nítorí Nnamdi Kanu kò lè fi Igboho lẹ̀ rárá o ìyàtọ̀ wà nù méjèèjì o ìyàtọ̀ wà nù méjèèjì pọ́nbélé mo ti expect kẹ́yìn kábíyèsí kẹ́tì bá wa bá àlàyé sọ̀rọ̀ ìyẹn president wa kẹ́tì bá sọ̀rọ̀ kẹ́ bá wọn gómìnà sọ̀rọ̀ kẹ́ pàrọwà sáwọn gómìnà káwọn gómìnà náà kan wò ṣe kọ́mọ bọ́n ṣe máa tẹ́dà ọ̀rọ̀ yìí president ó dájọ́ yẹ ó announce àwọn tó ń pardon àwọn tó pààyàn wọ́n pardon wọn àwọn tó jí owó kó wọ́n pardon wọn àwọn drug baron tó ti gbọ́ ògùn olóró tó ti gbé cocaine gbé gbogbo ẹ̀ tó agbófagbó lagbó jẹ gbófagbó ó pardon wọn lóríṣiríṣi kódà àwọn tó ti kú látọdún pọ̀ wọ́n pardon wọn kí wàá ní Sunday ọmọ Adéyẹmọ ṣe tó ń pẹ òfin sí níbẹ̀. tí bá ń sọ̀rọ̀ some people will say I'm biased I am not it is fact. mo ń sọ mo tún repeat yẹ I will never go against the vision of Nnamdi Kanu. nǹkan tí Nnamdi Kanu tó lóun béèrè mi ò go against yẹ never. ètò wù mí ni pé kí Nnamdi Kanu bó ṣe ń pariwo pé àwọn fẹ́ dúró ọ̀dẹ̀ àwọn ìdùnnú tèmi náà ni kò sí tó burú bẹ́ẹ̀. ṣùgbọ́n ẹ consider àwọn ìgbésẹ̀ tó ń gbé wípé ó ní ìpalára nínú kódà fún àwọn ọmọ ìlú ẹ̀ tó lóun gbèjà ó ní ìpalára nínú fún wọn torí òun fúnra ẹ̀gbẹ́ nínú ìgbésẹ̀ tó ń gbé pé kí ìlú lè lóye ó tún rí lára àwọn ọmọ ìlú ẹ̀ tó ń pa á. àìmọye ọmọ Ìgbò tí wọ́n padà nù the so-called ESN the so-called IPOB wọ́n para ọmọ Ìgbò fúnra wọn ibi tí wọ́n ti ń ṣe pátì wọ́n láwọn ti wọ́n wọn pé kán mọ́ jáde wọ́n dẹ̀ lọ́bẹ̀ wọ́n dẹ̀ jùmọ̀ wọ́n pa wọ́n. ṣé rí ibi tí mò ń lọ òun ni wípé anybody bí oyè gas God bless you thank you for coming. nínú ìrìn àjò tá a gbé kalẹ̀ yìí Sunday Igboho àti Nnamdi Kanu wọ́n yàtọ̀ o òótọ́ làwọn méjèèjì sọ yìí pé àwọn fẹ́ kí àwọn èèyàn wọn dúró. ṣẹ́rí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì mọ̀ ọ́ mọ̀ mo dẹ̀ ti sọ ṣáájú lẹ́ẹ̀kan ikú ilé bí ò pani tòde ò kì í pani àwọn tí inú ń bí nílé nítorí tí wọ́n fẹ́ jẹ́ àwọn ni wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní tí inú dẹ̀ bí lójú méjèèjì nítorí àwọn ìgbésẹ̀ Sunday Igboho àwọn ni wọ́n jọ gbìmọ̀ pọ̀ tí wọ́n jọ dìjọ ogun sí Sunday Igboho tí wọ́n fi pè ní orúkọ tí yóò jẹ́ tó bá mọ̀ ìpè tí Sunday Igboho ṣe is normal under the law there is nothing wrong in it with his action. ó lè má jẹ́ lọ́ọ̀yà ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ká má máa fundamental human rights wa I know the right ìwé ìtọ́gbẹ̀gbẹ̀ yẹn hùwà tó ní ṣe pẹ̀lú criminal offence tó máa. It is never a crime to solicit for self-governance for your people. Kì í ṣe crime. ó bá sọ wípé àwọn èèyàn wọn tó jọba ara wọn ṣe àwọn èèyàn ẹ̀ which is over 60 million under international law United Nations law ṣáàtà ní wọ́n máa ń pè é tí wọ́n jọjọ tí wọ́n fi sọ wípé any indigenous people tó bá fi ipá wọn tó jọba ara wọn ṣe ẹ̀tọ́ orílẹ̀-èdè tó bá wà ní pé kó yàn dá wọn kọ́ lọ òfin yẹn wà nílẹ̀ tí Nàìjíríà fún ara wọn tí wọ́n fọwọ́ sí Nàìjíríà sáìn yẹn 1963 ni wọ́n ní ṣáàtà yẹn jáde Nàìjíríà was a signatory to that account to that charter. Sunday Igboho jáde ó sọ and this guy ó ń ṣe nǹkan tó ń ṣe
in a peaceful way. Bóyá yẹn gan-an ni mistake táwa gan wá ṣe. Ó dàbí ẹni pé bóyá bá a ṣe gbé ní peaceful way yẹn òun ló bí ọ̀pọ̀lọpọ̀ nínú. Awíjàre àwọn kan jáde wọ́n ní ẹnìkan fẹnu wú wáyà, Sunday Igboho fẹnu wú wáyà, oríyí ló gbálẹ̀ oríyí ni ò pé. Torí kí bá pé ẹ̀ ní máa sọ gbogbo yádáradá tẹ́ ẹ̀ sọ lẹ́nu. Níbo ni ìpọ̀nrí wọn pọ̀pọ̀ ọba àwọn olórí tiyín níbo ni wọ́n wà tí wọn ò lè gbé gbèsè kankan. Mo mọ tí mò ń sọ, ọmọdé yẹn mo ò fa wàhálà, kò fọjọ́ kan sọ pé lọ pààyàn, kò sọ pé ẹ lọ attack, kò sọ pé ẹ bá bí jẹ́, kò sọ pé ẹ bá tọ̀hún jẹ́. He has never condemned, kò ní any attack pẹ̀lú ọlọ́pàá, kò ní any attack pẹ̀lú sójà, kò ní any attack whatsoever pẹ̀lú any military or any security agency ní Nàìjíríà compared to the other person. Ẹ wá sọ yín pé tọ́lá fi Sunday Igboho lẹ̀ ẹ̀wí bàtà ń ṣojú ojú ṣáájú torí the same thing lòun àti Omoluka tí ẹni mò ń sọ mò ń tún sọ. Any landed person tó claim pé o kàwé tó dẹ̀ ń fi agitation Sunday Igboho tó wá fi compare ti Omoluka nu ayé ẹ ti bàjẹ́. Àwọn òbí ẹ tó rán ẹ lọ school bó dẹ̀ jẹ́ wọ́n fúnra ẹ ló rọra ẹ wọ́n fowó jóná ìwọ fúnra ẹ fowó jóná. Ó sọ̀kọ́ máa bí irú ẹ yẹn tó bá fi Sunday Igboho ìrìn àjò Sunday agitation ẹ bó ṣe ń pariwo fórílẹ̀-èdè tiẹ̀ yẹn bó ṣe ń ṣe tiẹ̀ tó bá fi wé tí Omoluka nu ayé ẹ ti ṣá málámálá. Tó yàtọ̀ síra pọ́nbélé. Ọmọdé yẹn mọ̀ wẹ́ kò ọ́ dàgbé ẹ lọ lùyàn rí débi tó ti sọ pé ẹ pa. Yàtọ̀ kò sọ ní ẹ rú débi tó ti fẹ́ sọ pé ẹ pa. Torí kò sí tó kẹ́ni ẹlẹ́ni pẹ̀lú gbogbo wọn yẹn ètò dìbò ló dìbò. Now Nigerian government ẹ wá sínú ilé ẹ̀ under the pretense of DSS joint force ẹ bà nǹkan ẹ̀ jẹ́ ẹ bà ilé ẹ̀ jẹ́ ẹ bà everything. Ṣé ẹni ohun tó ò ní kán máa sọ òun ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọlọ́gbọ́n tẹ́ ẹ jámọ̀ye tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà tàbí tẹ́ ẹ jẹ́ kì í ṣe lọ́ọ̀yà ṣùgbọ́n tẹ́ ẹ kàwé tó yé tẹ́ ọ̀rọ̀ dẹ̀ yé. You should be able to understand what we are talking about. Omoluka tó ń fáìtì fún tiẹ̀ kò dúró sínú Nàìjíríà o, ó dúró sí outside, ó dẹ̀ ń sọ òkú, ó ń dára tó wù, ó ń ba nǹkan jẹ́, ó ń give order, go and do this, go and do that. That is Omoluka for you. Kò lè dúró sínú Nàìjíríà, but Sunday Igboho dúró sínú Nàìjíríà. Inú Nàìjíríà yẹn ló ti pariwo self determination fún àwọn èèyàn ẹ̀. Kò dẹ̀ sọ pé ẹ pààyàn ẹ bá tèèyàn jẹ́. He did it with a peaceful protest. Tó jẹ́ pé kò sí a single complaint after that protest in any state tí wọ́n ti ṣe. No single complaint, no report, no petition. Pé wọ́n jí mi ní nǹkan, wọ́n tẹ̀ mí mọ́lẹ̀, wọ́n gún mi lé èékánná. Pé bóyá wọ́n ti ẹ̀ lọ sí station wọn lọ complain kò sí. Ó ń ṣe protest yẹn peacefully ní gbogbo state tó jẹ́ tiẹ̀ kíjọba lè rí kó lè gbọ́n tó ń sọ. Tíjọba bá fi ìpè tó ṣe yẹn ó sì bàbà kù díẹ̀. Expectation wa ni pé kán send request àbí báwo lẹ ṣe ń pe invitation. Okay, Sunday Igboho máa bọ̀ lọ́dọ̀ wa tí ẹ̀yẹ ká sọ̀rọ̀. Kó tiẹ̀ wá gbéra wọn lọ́dọ̀ yìí kẹ́ wá dìjẹ́dẹ̀ pé ẹ̀ ní fi ilẹ̀ mọ́. Ṣé ó ṣe é gbọ́ ju wípé invite ẹ̀ message ẹ̀ ní kó wá láì tí ẹ̀ rí kankan ká ẹ̀dẹ̀ gbéra wá ẹ wá ṣàkọlù sínú ilé ẹ pààyàn nínú ilé ẹ bà dúkìá jẹ́ ẹ bà property jẹ́ ẹ bà benefits jẹ́. Nigeria government ẹ dá àrà tó wù yín ẹ pa ojú tó wù yín ẹ múnú ilé sọ́dí ẹ sọ́dí àkísà. Síbẹ̀síbẹ̀ ọmọkùnrin yẹn ń sọ yín pé yẹ́ ọkùnrin lòun ó lọ ọmọ yín lọ́wọ́ ó ṣèṣì akọni ó ṣèṣì akíkanjú ó mọ̀jà ó tún mọ̀ sá òun ló jẹ́ ká mọ̀ lákíkanjú. Ẹ wá lọ gbórúkọ ẹ̀ sínú wanted
kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torúkọ ẹ̀ fi wọnú wanted. ẹni wọ́n fún yín ní information gbogbo mọ́ ìgbà tẹ́ dé nulẹ̀ ìbọn mélòó lẹ bá ń bẹ̀, ìbọn mélòó lẹ bá ń bẹ̀, sótó méjì sótó mẹ́ta. tó bá tó bẹ́ẹ̀ kò sí gbogbo àwọn tó wà nínú ilé yẹn yàtọ̀ sáwọn tó jóbìnrin àbáwọn díẹ̀díẹ̀ tí wọn ò ní láísẹ̀nsì àti gbébọn kò sí. sóléyè ni ó ládédé gbébọn tí ò ní láísẹ̀nsì. náà pẹ̀lú gbogbo atótónu àtàlàyé mi yìí ẹgbẹ́ èrò sọ́tún ẹgbẹ́ èrò sósì kí ni Sunday Igboho ṣe fúnjọba Nàìjíríà tó fi ní láti gbé orúkọ ẹ̀ wọnú wanted list. tá a bá sọ̀rọ̀ yìí lọ tá a tún sọ padà á gbé gbogbo ẹ̀ á gbé lé orí Buhari pé iṣẹ́ ọwọ́ Buhari ni yes of course orí Buhari là gbélé ṣùgbọ́n mo dúró lórí ọ̀rọ̀ mi pé ikú ilé bí ò pa ní tòde òkè ń pa ní. Buratai tó jó lórí àmì Tanko tó jẹ́ bóyá òun ni Chief Justice àti Shika Malami àti Bichi tó jẹ́ ọ̀gá àwọn DSS àti Daura tó jẹ́ òun ni president nígbà yẹn tó kàn parọ́ pé Buhari ni president tó dẹ̀ jẹ́ pé Daura ló ń ṣe president Nàìjíríà. Sórí all those people tí mo dárúkọ fún yín wọ̀nyí ọmọ Fúlàní ni wọ́n. For the fact pé Sunday Igboho mention pé Fúlàní kó jáde kúrò lórí ilẹ̀ wọn ìyẹn bí wọn nínú lọ́tọ̀ wọ́n wá wọn ò rí nǹkan tán lè mú. Ikú ilé ló fún wọn ní ọwọ́ tí wọ́n máa lò pé ẹ ṣe bí eléyìí fún ẹ jẹ́ ká dọ́gbọ́n yẹn bí eléyìí ikú ilé tó jẹ́ pé bí ò pa ni tòde òkè ń pa ni òun gangan ló fún wọn ní ọwọ́ tó máa lò pé ẹ ṣe bí eléyìí. ẹ sáré pé mi ò dárúkọ bí n dárúkọ kò sí tẹ́ fà wá sí ṣùgbọ́n yìí dákọ cos tí ò yẹ wọ́n pariwo Sunday Igboho lọ kóòtù. The first court ó win, second one ó win. Wọ́n ní kán lọ san 20 billion naira àti oyè díẹ̀ wọ́n ní kán san fọmọdé yẹmọ torí tí wọ́n bàjẹ́ nínú ilé ẹ̀. Nàìjíríà láwọn ò lè sanwó yẹn wọ́n lọ sí Supreme. ẹ ti gbàgbé pé Supreme tí wọ́n lọ ẹni tó wà ń bẹ̀ Tanko àti Shika Malami tó wà níbẹ̀ àwọn yẹn gangan Fúlàní làwọn méjèèjì. ẹni tó wà ní tó jẹ́ Chief Justice of Nigeria ọmọ Fúlàní ni, ẹni tó jẹ́ Minister of Justice ọmọ Fúlàní ni. ẹ wá ní kí wọ́n gbé kéèsì ẹgbẹ́ máa gbé bọ̀ lákàtà yín. No, ẹ fẹ́ gbé yé wò kì í ṣe bẹ́ẹ̀ gbogbo àgbáyé ò mọ̀ gbogbo àgbáńlá ayé ló mọ̀ yìí pé ọmọkùnrin yìí kò lẹ́ṣẹ̀ and that case is clean and clear pé Nàìjíríà wrong Sunday Igboho. Nàìjíríà ṣe tí ò tọ́ sí Sunday Igboho. eléyìí tí wọ́n ṣe ní international court ṣebí Sunday Igboho win ṣebí wọ́n sọ fún Benin Republic pé bẹ́ẹ̀ ṣe tí Monday yẹn wọ́n wrong torí kò ṣẹ̀yìn ẹ lọ san oyè báyìí fún abẹ́tígbàgbé ni. Benin Republic ó lóye I think about $2.5 or $5 million wọ́n ní kàn san fún oníbó ṣe jẹun because international court ni wọ́n ti ṣe yẹn àbí ECOWAS court ni wọ́n ti ṣe so àwọn fúnra wọn dẹ̀ mọ̀ ọ́ tán pé no ọmọkùnrin yìí kò lẹ́ṣẹ̀. ṣùgbọ́n Nàìjíríà nígbà tó jẹ́ pé ẹ fẹ́ kí ìkà kó wá dájọ́ ìkà fúnra rẹ̀ kí lẹ expect pé kó jáde ń bẹ̀. èmi mọ̀ gbogbo àgbáyé dẹ̀ mọ̀ gbogbo ọmọdé yẹn mọ̀ ò lẹ́ṣẹ̀ Nàìjíríà kò ṣẹ̀yìn. Nigerian constitution sọ pé o lẹ́tọ̀ọ́ àti defend ara ẹ̀ o lẹ́tọ̀ọ́ àti defend immediate family ẹ̀ náà o lẹ́tọ̀ọ́ àti defend orí ilẹ̀ ẹ̀ tí bá rí kan tó fẹ́ threat mi lórí ilẹ̀ mi ẹ̀tọ́ mi ní láti defend ẹ̀ láti protect ẹ̀ and that is what Sunday Igboho is doing. ìgbẹ́jẹ́ yìí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ bá lè rí solution sí wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ókè ẹ̀kọ́ ẹ̀kúkú jẹ́ kí Yorùbá dá dúró ọ̀dì sóò ká máa dá ṣe. ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ nínú gbogbo wọn
action ẹ̀. Ṣé Sunday Igboho ju bọ́ǹbù sẹ́ni wíẹ̀ ni? Ṣó lọ kọlù wọn nípa títọ́ pààyàn ni? Ṣó kí wọ́n dà pé ọjà kankan ò gbọ́dọ̀ ṣí? Ṣó sọ pé ẹ lọ kọlù àwọn ọlọ́pàá yìí kẹ́ pa wọ́n? Ṣó kí wọ́n dà yìí pé gbogbo ẹ̀yin sójà àtẹ́jọ́ ọmọ Yorùbá ẹ máa padà bọ̀ wálé gbé èmi máa sọ yẹn fúnra rà bèbí ti sọ́rí mo dẹ̀ sì máa sọ. Sunday Igboho ò sọ o. But yet ẹ ló jẹ́ wanted. Gbogbo ẹ wá ṣe gbúrúgbùrú lọ́tún lọ́sì. Àwọn Fúlàní tẹrẹmsì àbí báwọn ṣe pé wọ́n bá ti wọn lọ. Buhari lọ, Malami lọ, Alubakura lọ, Tanko, Buratai lọ, gbogbo wọn kúrò lórí oyè, wọn kúrò. Àwọn ọmọ wa ni ọmọ Yorùbá ló fẹ́ jẹ́ torí díyẹn kọ́ ẹjọ́ ẹ má tẹ pariwo Yorùbá nation for now. Ẹ jẹ́ fọmọ Yorùbá débẹ̀, tó bá débẹ̀ ọmọ bó ṣe máa ṣẹ́tù gbogbo ẹ̀. Ọmọ Yorùbá ti débẹ̀. Tí ẹ bá sọ wípé kì í sọ̀rọ̀ Sunday Igboho ló máa gbé gbọ́, ẹni sọ lóòótọ́ kì í ṣòro ló máa gbé gbọ́, but at the same time ó gbọ́dọ̀ gbé gbọ́. Ìdí ni wípé ètí Sunday Igboho dì mú òun ní ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, and the president of Nigeria is a Yorùbá man before he became a Nigeria. Ọmọ Yorùbá ni kó tó dọmọ Nàìjíríà. Kò dẹ̀ sọ́rí ìpè my Nigerianness is greater than my Yorùbáness. Kò sọ́rí ní ayé mi ò gbọ́ rí lẹ́nu Tinubu. Àwọn tó sọ yẹn àwọn náà máa ń tán rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Kò sọ wípé my Yorùbáness is lesser than my Nigerianness. As a matter of fact, nígbà tó ń ṣe kàn bẹ́ẹ̀ ó sọ wípé òun ò fẹ́ kí ìyà kó jẹ orílẹ̀-èdè Yorùbá. Mo gbọ́ dáadáa nígbà tó lọ sógun lọ́dọ̀ eléyìí. That is to tell you wípé anything tó bá ní ṣe pẹ̀lú security ilẹ̀ Yorùbá kò yẹ kí president Tinubu kò yẹ kó kájú kúrò. Látọjọ́ tí president Tinubu ti wá ní president nílẹ̀ Yorùbá, I keep on asking you people that question. Ẹ̀yin tẹ́ campaign, ẹ̀yin tẹ́ pariwo, kì í ṣe fún bíbí nínú, but I am asking you, kí ni changes ẹ rí ní ilẹ̀ Yorùbá in terms of security in everything? Security on life, security on property, security on food and others. Kí ni changes? Wọn ò pààyàn ilẹ̀ Yorùbá mọ́, wọn ò jíyàn gbé mọ́. Èmi wọ́n ti jíyàn gbé ilẹ̀ Yorùbá. Wọ́n ti pààyàn nílọrin, wọ́n ti pààyàn lọ́yọ̀ọ́. Lẹ́ni tí news ti gbé tí mo ti kà á. Kí ni changes? Kò jọ mí lójú tèmi o. Mo ń sọ mo ń repeat ẹ̀, kì í ṣe fọ́ọ̀tì Tinubu. Ní tó ti bàjẹ́ already ní Nàìjíríà. Ojú dáàdì wa ò kàn là ní. Tójú ẹ bá là, á mọ̀ pé Nàìjíríà has been destroyed beyond repair. Kò sí repair, kò sí tẹ́lẹ̀ fi repair Nàìjíríà. Kò jọ. I don't blame Tinubu. Òun ni ojú ẹ̀ o, tó yẹ kójú ẹ̀ là tó ríran ni. Ó yẹ kó mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ kọjá tóun lè túnṣe. Kò sí òun lè ṣe. Olúlọ ọmọ kò mọṣẹ́ ẹ̀kọ́ ni ló ṣe kí ọmọ orógùn ẹ̀ ṣe kí orí mọ bíbí gbóná Nàìjíríà. Mo dúró lórí ọ̀rọ̀ mi pé Nàìjíríà tó wó, anybody tó bá blame Tinubu orí ẹ̀ gbálẹ̀ ni, because kì í ṣe sí ló ṣe wó. I was watching one of my sister. Nǹkan ti less, nǹkan ti ship, rice ti ship, ó ti di 70, ó ti di 65, ó ti di 30. Àwọn kan tí àbí òrí rice 30 ṣá o. Lákùrẹ́ táwa wà 80, 75 là ń ra báàgì rẹ̀ sí o. Èmi ò rí ibi tán ti ń tà, ẹjọ́ tẹ bá mọ ibi tán ti ń tà. Kódà ó bá ní oní 30 lẹ́kọ̀ọ́ nìbàdàn jẹ́ mọ́ o. Kì í sẹ́ńdì owó sí ọkọ̀ bá mi rà ránṣẹ́ o. So that wàá kàn gbé fún driver á gbé wá fèmí màá sanwó. Bàdí dábàá máa sanwó tí mo fẹ́ fi gbé papọ̀ mọ́. A sì bàbá dáadọ́ ní 70 ní 80 tá à ń rà o. Ẹjọ́ ìtorí ọlọ́ ẹ̀bẹ̀ mo bẹ̀ kẹ́mi má pa wá. Wọ́n rí nǹkan ti less, dọ́là ti drop, kíní kan ti dọ́là drop, oúnjẹ less, àbí? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá ló ń jẹ ti less? Èmi ọmọ tó ń lọ́sẹ̀ ti ń wọ́ sí o, kàkà kó less ó ń wọ́ sí ni oúnjẹ wọ́n sí níbí ni o. Mi ò mọ other state o.
oúnjẹ wọ́n sí ni ní Ondo state o, ìyẹn dúró bẹ́ẹ̀. Then dọ́là tó ń drop ṣó reflect lórí epo tá à ń rà, ṣó reflect lórí àwọn nǹkan tá à ń lò, lórí building materials, lórí àwọn electronics, lórí gbogbo nǹkan tá à ń rà lóríṣiríṣi, ṣé dọ́là tó less yẹn ṣó reflect lórí ẹ̀? Nǹkan tó ń tà ní 700,000 ṣó less torí pé dọ́là less? Mọ́tò tó ń tà ní 12 million ṣó less torí pé dọ́là less? Kò lè less. That is Nigeria for you. Kò lè less o torí pé kí ni Nàìjíríà làwọn àánú ẹ̀ nǹkan ò kì í lẹ́ẹ̀sì, ó máa lé sí ni, ó máa wọ́n sí ni. Ẹ tún kọ̀rọ̀ mi sílẹ̀ o, ẹ kọ́ sílẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ní nǹkan lẹ́sì lérí ọ̀dọ̀ ẹ, don't trust it o. Má trust ẹ o. Rẹ́rẹ́ máa rú o, rẹ́rẹ́ ó máa rú o. Mo sọ tèmi fún ẹ, má trust ẹ, nǹkan ti lẹ́sì ó ti jẹ́ o. Mo bèrè oye tó ń ta sìmẹ́ǹtì is 11,000 naira, 10,500 ní sìmẹ́ǹtì o. Ẹ̀dẹ̀ ń pariwo dọ́là less ṣó reflect lórí yanrìn, ṣó reflect lórí granite, ṣó reflect lórí oye tó ń ta sìmẹ́ǹtì tó ń ta block. Nǹkan less, dọ́là less, àánú yìí ṣe mí. Anyway, kí tó wá máa lọ, bìlífù wa ní pé tí ọmọ Yorùbá bá débẹ̀ àtúnṣe máa wáyé. Ọmọ Yorùbá ní president wa o látọdún kejì àbí kẹta báyìí o, ìkejì ó múra àti pé mẹ́ta. Kò sí nǹkan tó ní kí wọ́n má ti clear orúkọ olóyè o. Adéwàgbọ́ àwọn gẹ́gẹ́ bá àwọn ọba jà, orí àwọn ọba fín, ó bú ọ ni. Mo rí sísítà mi kan tí mo láìkì gan tó sọ wípé torí pé Sunday Igboho bú ọ ni lòun ò ṣe tẹ̀lé mọ́. Sunday Igboho ti padà lọ́bẹ̀, ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀ kábíyèsí, ẹ̀yin ọba là á bú ọba. Ẹnìkan ò bí ìyá lápò ẹnìkan dáa kó déwájú ọba kó bú ọba, kò sírú ẹ̀. Ó ti déwájú ọba, ó ti rá bàbá, ó rá bàbá, ó bẹ ọba, ó bẹ joyè, ó bẹ Ifẹ̀, ó bẹ gbogbo ẹ̀yin kábíyèsí, ó bẹ ọlọ́mọ̀, ó bẹ ajérò, ó bẹ alára, ó bẹ olúgbọ́n, ó bẹ wàrùnún àga, ó bẹ gbogbo wọn. Mi ì tí ì rọwọ́ iṣẹ́ yín ni mo ṣe ń tẹnu mẹ́lẹ̀. Ọmọdé yẹn must be free. Tẹ́ ẹ bá sọ pé free kò free o, láì sí pé wọ́n bá ṣe publication ẹ̀ jáde tí president kí lorúkọ ẹni tó máa ń bá president release news press secretary àbí essay on publicity to the president láì sí pé ó bá publish ẹ̀ jáde wípé ọmọ àti dáríjì Sunday Igboho pé Nigeria government ti mú orúkọ ẹ̀ kúrò ní wanted list. Ìgbà yẹn ni mo gbàgbọ́ pé wọ́n fi ilẹ̀ o. Nàìjíríà ò dẹ́rùn wọn tẹ́ẹ̀dọ́là máa move máa ṣe ibi tẹ́ẹ̀ ti expect wọn kì í mọ́lẹ̀ wọn gbé lọ nìyẹn. I don't trust. Ìgbòho máa rìn tí ẹjọ́ ṣèbó òun rìn ṣèbó òun ṣàkọwá ẹ máa rìn kó máa dájú jọgọjọ. Èmi ò gbà bẹ́ẹ̀ o. Mi ò gbà bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi ìgbà bẹ́ẹ̀ o. Àyàfi tí ọ̀dà yẹn tó bá jáde either from the office of the DSS káwọn fúnra wọn sọ pé àwọn ti rí ìbùkún orúkọ ẹ̀ kúrò, or kí president announce ẹ̀ jáde, kí publicity secretary ẹ̀ tàbí báwo lè ṣe ń pè PSA or publicity ó announce ẹ̀ jáde, or ṣí press secretary pé president ó ti pardon Sunday Igboho. Láìsí bẹ́ẹ̀ èmi ò gbà o. Àdédémi wá sọ ní pé kí ló wá dé tó fi wá pẹ́ tó yìí. Àwítàwí Tinubu kì í ṣe president Yorùbá náà, president Nàìjíríà ní kíní kan. Of course president Nàìjíríà ní Tinubu, ṣùgbọ́n ṣé Nàìjíríà ní Sunday Igboho ṣe ni? Kò ṣe Nàìjíríà náà.
kò ṣe Nàìjíríà, kò ṣẹlẹ̀ Yorùbá, àwọn ọba alágbá pé wọ́n lójó and the tender is apology. Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ̀yin kábíyèsí wa, bá mi Ládọjà, kí a pẹ́ lórí yín. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí pẹ́. Ẹ bá mi bá Ọ̀jájá ẹ pè é. Ẹ torí Sunday Igboho kò kéré ju ẹni tẹ́ ẹ lè torí ẹ̀ gbégbèsè. Ẹ gbéra ọ̀nà ìjọ́nì, ẹ lọ bá pírẹsidẹ́ǹtì ní Aso Rock, ẹ lè kán lẹ̀kùn ní Aso Rock tí wọ́n fi jẹ́ kẹ́ wọlé. Ẹ̀yin wá jọba yẹpẹrẹ ni, ẹjọba ìjẹta ni, àbẹ́ ẹjẹyàn yẹpẹrẹ lórí ilẹ̀ yìí. Ládọjà, Ọọ̀ni, olórí aládé gbogbo, àbá ẹ jọ̀ọ́ ẹ rí, ẹ bá bàbá wa Tinubu ẹ bá sọ̀rọ̀. We need official pardon, not pardon lérè fẹ́ pé máa rìn tí ẹ máa fi ní mú pardon yẹn kúrò, ẹ mú pardon yẹn kúrò ní o. Tẹ́ ẹ bá mú kúrò ó léwu. Imagine Macaulay tó ti kú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pardon. Kí ló fà á tó fi ṣẹ̀ṣẹ̀ ń pardon ẹ̀? Ìdí ni pé wọ́n ò pardon ẹ̀ tẹ́lẹ̀ gbà tó wà láyé. Ìyẹn ogún ọdún. Ọ̀rọ̀ ìjọba bó ṣe rí nìyẹn o. Ọ̀rọ̀ ìjọba ìyẹn ọgọ́rùn-ún ọdún máa ń jóyàn lọ́wọ́ o. Macaulay tó ti kú sí i tí ò bá ti ní lé ní 80 years díẹ̀ ló máa kú. Wọ́n dẹ̀ wú jáde, wọ́n mọ̀ pé wọ́n ti gbẹ̀yìn, wọn ò dẹ̀ pardon ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pardon ẹ̀. That is to tell you pé ọ̀rọ̀ ìjọba ṣòro. Ṣùgbọ́n tó bá ti wà nínú rẹ́kọ́ọ̀dù pé wọ́n máa pardon ẹ̀, ẹ rí i pé wọn ò nídìí àti ṣe pé wọ́n yẹn mọ́. Nítorí pé wọ́n wà rẹ́kọ́ọ̀dù pé wọn ò pardon ẹ̀, wọn ò túlẹ̀. Òun ni wọ́n ṣe gbé jáde tó ṣe náà pardon ẹ̀ o. Ẹ pardon olóyè Sunday Igboho, kò ṣẹ o, kò dẹ̀ bá nǹkan jẹ́ o. Ṣùgbọ́n ẹ ti sọ pé is a terrorist, àbí? Èmi ò agree. Ọmọlọ́mọ òun ṣe terrorist. Ọmọlọ́mọ òun ṣe terrorist. Kò pààyàn, kò bá nǹkan jẹ́, kò give order, ẹ lọ jó bọ́ọ̀sì, ẹ lọ wọlé, ẹ lọ balẹ̀ jẹ́, kò ṣe o. Ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀ o. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dé lé ẹ̀ àdèdìdì ẹ̀yin Nàìjíríà mo ń bá wí o. Kí tó wá máa lọ ẹ̀yin kábíyèsí, mo bẹ̀ yín torí tọlọ́run. Adé apẹ́ lórí yín, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ promise wa o. Ẹ jọ̀ọ́, ṣé mọ̀ pé mi ò bú kábíyèsí rí, mi ìdè rẹ́dí àti bú wọn. Ṣùgbọ́n kankan lè mú mi bínú sọ̀rọ̀ o. 21 days, in the next 21 days, tẹ́ ẹ̀ bá ti gbé gbèsè lórí ọ̀rọ̀ yìí, máa jáde máa sọ̀rọ̀ tí ó dáa o. Yes, I mean it. Oore ni Sunday Igboho ṣe fún Yorùbá náà. Tí bá ṣe tọmọkùnrin yẹn, àìmọye àṣírí tí ò ní tú táà ní mọ́. Oore ló ṣe wá. Kábíyèsí gbogbo yín ni o. Ẹ pẹpẹpẹpẹpẹ, ẹ gbó, ẹ dàgbà, ẹ gbogbo igba ọdún kan ní fún gbogbo yín. Mi ìyọ ọba kankan sílẹ̀, gbogbo ọba látọ̀dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà. 21 days ni mo fún yín o. Ẹ lè rò pé kí ta ni mi tí mò ń fáwọn ọba ní 21 days, of course kò sí nǹkan tí mo jẹ, but at the same time ọmọ aládé lèmi náà, ọmọ ọba dẹ̀ ni mí. 21 days ó ti ju oṣù méjì tẹ́ ti promise wa, síbẹ̀síbẹ̀ wọn ò rí kankan ṣe sí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wá nǹkan ṣe sílẹ̀, ó ti sún wa. Kọ́dún kó tó di pósù yìí parí, mo fẹ́ kẹ́ ẹ ti gbé gbèsè. Kí inú gbogbo ọmọ Yorùbá lè dùn, ká lè jó, ká lè yọ̀, ká lè yìnyín pé náà àwọn ọba wa ṣe lè. Ara àwọn ọmọ Yorùbá tí òògùn ìsìn kan gbórúkọ Sunday Igboho kúrò nínú wọn tẹ́ẹ̀dọ̀, àwọn ọmọ Yorùbá bíi tiẹ̀ tí wọn ò fẹ́ kán gbórúkọ ẹ̀ kúrò nínú wọn tẹ́ẹ̀dì wọ́n wà o. Bí ní sọ ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn ọnu Ọlọ́run gbogbo ohun tó ní kálukú bá ṣe akúkú jèrè ẹ̀. Tí mo bá ṣe jèrè ẹ̀, tí wọn náà bá ṣe ọ jèrè rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Jésù Olúwa wa, àmín. Thank you and God bless you. Kí n tó máa lọ lẹ́ẹ̀kan sí ní ìbẹ̀rẹ̀ prógrámù mi, mo sọ àwọn nǹkan kan, wọ́n tó bá wù ú tún lọ wò pọ̀ tún lọ ní ṣókí. Ìkan nínú àwọn ọmọ wa
táàjọ wà nínú ìrìn àjò Yorùbá nation yìí tó dẹ̀ wà punctual àbí báwọn náà ṣe pé ṣe punctual ni àbí ó ń ṣe déédéé, ó mà ní ìṣòro tó dẹ̀ ní ìṣòro tó lágbára tó jẹ́ pé nínú ikú àti ìyè ni o. Wọ́n ló ní kidney failure, wọ́n dẹ̀ máa ní láti ṣe kíni, wọ́n á nílò láti rí i pé wọ́n ṣe kidney transplant fún. Níbi táwa gbé lọ wọ́n ní kó lọ wá 20 million naira, ẹjọ́ níbo ló ti fẹ́ rí i, láì kìí ṣe olóṣèlú, láì ṣe ọmọ yahoo, bó ló ti fẹ́ rí i. This is a guy tó jẹ́ pé òun fúnra ẹ̀gbọ́n ò ríṣẹ́ and he's a graduate, kò ríṣẹ́ ó kàn jọmọjọmọ pé kóun lè jẹ títí gbogbo wàhálà yìí fi dé bá ní o tó fi wọnú ìgbèkùn àìsàn yìí o. Mo wá bẹ̀ yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wo fídíò mi lórúkọ Yorùbá nation, mo fẹ́ bó jẹ́ 1 million la lè raise, ẹ jẹ́ ká raise ẹ̀fọ́, ẹ jẹ́ fi fídíò ẹ̀ hàn yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nínú TikTok ẹ má bínú, mo fẹ́ fi hàn yín kẹ́ ẹ gẹ́tì kan tí mò ń sọ. Òun rèé níbi tán ti ń ṣe dialysis fún àbí kí náà ń pè, òun ní òun rèé ṣé ẹ ti rí òun náà ní lórí bẹ́ẹ̀dì o, òun rèé o, òun ní o, ara àwọn kìnìún ẹ̀ níbi tó ti ń ṣe biological kìnìún kan fún, ṣé ẹ ti rí ara àwọn tẹ́sì tán ṣe fún ni, ṣé ẹ rí. Kì í ṣe pé bóyá ó wù mí, but mo fẹ́ àwọn kan náà ti gbé gbèsè láti lè bá a pariwo bóyá wọ́n lè rí kan rèsì fún tọ́lẹ̀ ti fàkáǹtì ẹ̀ síta, but kán lè mọ̀ pé àwa tí ó ń fara mọ́ tàjẹ́ Yorùbá nation, kán lè mọ̀ pé àwa náà fi nǹkan lẹ̀ à nílò àkáǹtì ẹ̀, bó jẹ́ 1 million la raise a máa fún lórúkọ Yorùbá nation ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́ ẹ jẹ́ kí owó yẹn máa sẹ́ndì àkáǹtì sí yín. Nọ́mbà tẹ́ ń wò yìí 07046092484 lẹ́ẹ̀kan sí 07046092484. Nọ́mbà tẹ́ máa mẹ́sẹ̀gì nìyẹn, máa gbé ẹ sẹ́ndì mẹ́sẹ̀gì síbẹ̀ pé mo fẹ́ ran ọmọ yẹn lọ́wọ́, máa sẹ́ndì àkáǹtì sí yín. Àkáǹtì kan la fi máa gbà á, a dẹ̀ máa make sure pé tá a bá ti fẹ́ lọ fún a máa transparent pẹ̀lú yín with that account. Tí a bá ti fẹ́ lọ fún lórúkọ Yorùbá nation la máa fún, kó lè mọ̀ pé Yorùbá nation náà á gbìyànjú. Ẹ ti padà, ẹ ṣe ẹ̀yin tẹ́ ẹ wò mí nínú TikTok, nínú Facebook náà, ẹ jọ̀ọ́ nọ́mbà mi yẹn ò ní kẹ́ contact, ẹ ní fọwọ́ yín pọ́mọ sí, ẹ ní sunkún lórí ọmọ. Ìbànújẹ́ ńlá ni o ní kí má jè sí kó tójú òbí ẹ̀ rọrùn. Ọmọkùnrin kàwé iṣẹ́ ni ò rí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, bóyá Ọlọ́run abojú àánú wò ó, ìwọ̀nba tá a bá lè ṣe from our end, let us do it for him. Ẹ jọ̀wọ́ mo fọlọ́run ọba mo fi bẹ̀ wá o, ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí aya, ẹ ní sunkún lórí ọkọ. Èyí tó jẹ́ pé $100 $50 kò kọjá kan tẹ́lẹ̀, kódà bó jẹ́ $500 ló lẹ pàṣà, máa gbogbo ẹ̀ pátá lẹ máa rí, gbogbo ẹ̀ lẹ máa rí pátápátá, ká lẹ máa ṣètò bá ṣe máa fún lórúkọ Yorùbá nation. Ẹ jọ̀ọ́ ẹ̀yin náà mọ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, kán nígbà tí àkáǹtì tó ṣe kí àlọ́ sunkún bá wọn pé kán bá wa wá nǹkan ká lè rí fún kò sí, gbogbo ẹ̀ ò dúró lásìkò yìí, Ọlọ́run bá wa tó àdá. Ẹ jọ̀ọ́ ẹ ní fàìsàn ló gbá o, Omoluka ni mò ń jẹ́, Jésù Olúwa wa, àmín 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 ní orúkọ Jésù. Kọ tiẹ̀ síbẹ̀ pé ìbùkún ni fórílẹ̀-èdè mi, orílẹ̀. ti rí ohun tí a mú wá fún wa lénìí, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell so that a bá tún mú àwọn àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ó dàbọ̀.